omo ko mo te bi omo tenu yin o ka o ma bu je ki wo yin le ma wo yin ese yin gan wo le ni fe ni mo so fun yin te enu ki le la e la le e se ko si si oju yin amo omo temi ko ti e se mo ni so saje mo ni ko ni so ti o je yin ba to n bayi to ba fi le pa biju bayi lo saje wa ri ro bo so mo ko ri mi fe saje iya saje mo ki so mi si jo re bere mo da na abeke abeke elegbo emi wo fa te papa ma lo tori e gbogbo ese ba kike egbo ni tori e ba te fun kokoro lo wa so so bi bayi abeke emi ni fe mi o were alias insult benga fun to se mo fi ojo mo fi sepe fun e mo fi apata mo fi sepe fun e ni to foju mi ri alias insult ah ah eyin ti eyin miss london me ati miss nigeria bawo ni se won pa e ka bo e ma pinu so mo fi olorun be ma pinu o je ko mo pe ka ni mo wa ni nigeria ma wa bi wedding le mi o se be na ran ti gba ta wa ni school ma binu ore ni mo fi oruko olorun ba be eni ka ma binu o so o tumo si pe ti e ba ti si ni nigeria ta ba ni nkankan se a ni ri ma binu mi o se be na o a gbọ ti eyin ti e sa si nigeria ewo ni ti kawon ti won wa ni nigeria ti won mu le si eti aso wa bayi ti won ode wa olohun ni je ko riru temi o nigba ti wedding yen ku otula ni baba yin bola ti bise lo ni accident eh oko e eh jesus christ wo ni bi sori 47 days bayi no fi wa ni hospital bayi under coma ko soro ko laju ki ma se nkan kekere nse lawon doctor nwo mi bayi tori mo lati joko ti bayi ataro atosan atale ta wo pe bawo lo se ma se ri sugbon sa te ti dupe lodo olohun o ti laju eyin bawo wa lara won si won ti better o oza na ni won tu gbogbo kini irin jagajaga pop ana na tu kuro lese won tategun fe si die ti mo de ti ri patagun ti fe si won die mu kan wa ro pe mi o ri e lati gba wedding mi o de wa o de ri mi mi o ni ra laye kankan si fun mo ati a wo koke ti wa ti se die ki nkan ti e mura ki wa ki e ibi ti mo ijoko si ti mo tin ro la won si si london de ah ba ni o ti e da mo tin ronu pe mo fe lo wo yawo koko je ka jo kese rin papo ka wa ki ma binu won ore mi mi binu mo won ti tonu mi ke de ma wo iyan teyan ba ri keyan ma ma binu si o ma bi o ti ki sa se pe won oge o sugbon baba ma logi won ore mi foro ogi sile to ba ya ese aso wa rin pada eh to ba dola ma yoju si won ti eyin o ba de mind ka jo debe all right pe mi ko to dipo kuro le sha all right eh yin bo ni gbogbo agbole wa nbe awon si london wa anko po nko to ba ri o le da momo o ti shop up omo ti je o so ke ti e ti mo la re eh ki wa ti je ba anything Ogo po nbe lara mi o jo mi loju Ogo po nbe lara mi bale mi o maro ma se poko maro ma se poko eyin okunrin e ti jo meta eh hello bi ko ni ah e jo baba mi o ile ti dada ibele o ni o mama abidele le le mi ojo ni ti e ah gbele o ti dada lo de alafia mi igba wo lo de o ti tojo meta kan to ba de eh o ti de ti tobi tobi jo meta kan eh hotel kan lo wa ni eko eh so mo pe ki le saba do loko eh ya mi ojo ni ti e olorun lo ti e ti atete de abati ba ogun awon o koja abule mo ko fe ra nkan ni wa abule ni eh oro kan ti o dabi pe mi e fi nse awewa ta si ma nso si ra wa leti ni gbogbo gba oro ni mo wo bayi wi pe eh igba to mo e wale ti ki si fe du ope ni oko mo wo pe bo ba ti wule ko ri kemi ati e ka yoju si o ko le mo pe gbogbo ti mo n ba won so lori phone to ba ti pe mi ko le mo pe be lori idinu ta fi ni ka yoju si o Babo Goku, eyin le ni fola sade oju oni ti o emi mo ku ni dele mo so fun abi
ko si wahala bo te ti le re yi ni pelu baba sade o ni atoko si ra yi nbe ni ati ya gbenga o ni atajo ko si ra wa na e wo bi ti won baye to mu gbogbo e ton fo loju mo ti gba kamu mo fi gbogbo e lo fo olohun olohun lo yo be lejo ohun lo le se dajo laarin emi ati won sugbon pe ki won tun mu ara mi sinu oro wi pe kini kan un ti sade ba ti se ohun ni mo se oju oni ti o ye ke ru osa o si ye ko lowo e wa bo wa bi a ma se ero na lo se ohun sugbon sibe sibe na a to ma wo pe a tori nkan se kan lo olohun oba ti eyan ba ni bi nkan se ndun lohun o se binu ah e olohun ni jasi wa ho eh bi oko ba ko omo oko mi na ni ofe ibi bi moto ba pa yan moto na won fi gboku e so bi omo yi ba bi wo ba ti fi owo si o ti mo pe emi o ki n bere nkan kan ki mo yan ju e be lati gba ti mo ti wa na lu n o sa se ti ri ko si wa le je ori oro omo re ni n o ti wa bere asiti o emi ti sa se ti lati kekere se iru eji ni won ma se asiti odo mo mi ba yo je mo fe ko fi owo si ko de ba n bo mo yin soro to ba ti bo si o ti pare o da ko bu eye ka fi gbogbo e fun olohun enu onikola ti n bokun ehun ti ti ade ba sa ti se ohun le mi na se ko si wahala mami kini o je eduwo aha gba lo re wo ko ra bure ko buru o mo fowo bayi ada fun le se o ni sise o o ni silete o ni saseti ko a sase yori laye gba mo yonda se ni bi gbogbo eto ba to onje omo ni ko ni ha mi lenu ma je ma gba n toju bayi lo lowo e dali se mo mi ibinu ni ibinu emi se wa ni mama binu si baba e mo ru eyan ti nje emi ibinu mo ru eyan to jesu se ka ni o si nkan laarin omo mi atome kilo buru mu ki omo yo si ma bo lati ilu oyinbo ko mu nkan kan wa fun kilo buru nbe se beyin na le to mo ni kekere ko buru te le mo pe mi o binu ya ni bayi kilo fele ira ma fi da ko mu ni be ko le mo pe mi o binu ni binu oju ni ti o aye o ni bayi eh ko ni pe lo ko ni pe eh isale ko lode si hotel kan alagbeka medogun eh ibe lo wa o da o ya fa se de eyan ba o da oko mi o ko ru de le baba mi o e se pele pele o mami fo ni igba de le yen kan se je si yin kan ko je ba kokan si mi o sugbon babe babe n koko ohun ati babe nigba aye ore na jo je o to mami ẹrú kan bá mi ni o kó má lọ jẹ pé nǹkan tí Gbẹ̀ngà ṣe fún mi ni Bradley náà máa ṣe fún mi. Ọ̀ wò ó Fọláṣadé bá a bá ní kárò yẹn o ò ní kúrò lákàtà mi. Bó bá wo wípé Gbẹ̀ngà ṣe nǹkan kan bóyá ọkùnrin mi à ṣe ó ṣeé ṣe kó má rí bẹ́ẹ̀. Nígbà tí wọ́n dé tí bàbá òǹkà kò bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ tó ń ṣe tó ń mọ̀ tó ń ṣe gbà mo jẹ kó yé wọn wípé o ọwọ ṣadé náà bẹ wà ọwọ ẹ náà ní ṣúwà òun ló mọ bí ó ṣe bẹ àmọ nǹkan tí mo kàn rí níbẹ ni pé ọmọdé lè tún lówó lọwọ ju Gbẹ̀ngà lọ mi ò dẹ rí àpẹẹrẹ ọmọ burúkú lára ẹ bó ṣe dúró torí èmi ti jẹ kó yé wọn wípé mi ì lè sọ pé dandan lá àfi kó o fẹ ọmọ ọrẹ mi torí tí mo ṣe ló bomi lọwọ ẹ délé yẹn ìlú òyìnbó ló wà bí bá ṣe ìyàwó yín tó ń bí ìyẹn bọ́kùn ẹ̀ bá fẹ́ o ìlú òyìnbó lẹ́jọ́ ń lọ gbé kì í ṣe ohun tó máa dúró nílùú wa ń bí yìí ọmọ dáadáa ni kódà wọ́n fún mi lówó mi ò gbá o ń gbà wọ́n pé mò ń bínú mo rọra yọ táṣẹ́ lẹ́bẹ̀. Màámi ọlọ́run á kọ́ wa mọ́ ṣe. Àmì àmì àmọ́ mo fẹ́ kó fi sórí ọkùnrin báyìí kó máa rò kó rò dáadáa ohun tí mo sọ yẹn mi ò lè rí ìgbẹ́lẹ̀ kínní ò torí bọ ò gbọ́. ogo kan ń bẹ lára mi yóò jọ mí lójú ogo kan ń bẹ lára mi ìbálẹ̀ mi yóò máa rọ́ òun mú yan kan máa rọ́ òun mú ṣàkóso.